Okay, there's one more candlestick I'm looking for. Yes. So what candlestick is this? What candlestick is this? Shooting star, sir. Shooting star. Okay. Bearish shooting star. Bearish shooting star. Yeah. So these are the candlestick that we have done previously. So ilé jẹ́ kí a mọ̀ wípé a ti ń dá àwọn candlestick wa mọ̀. So àwa tí bá jẹ́ pé bóyá a ṣe ń ṣe iyèméjì pé ṣóhun ni àbóhun kọ́, ẹ jẹ́ kí a make sure pé a tún ìwé wa gbé. So lénìí tó jẹ́ 27th of December 2024, a máa tún máa wo candlestick. A tún máa tẹ̀síwájú ní candlestick wa. So candlestick tí a fẹ́ mẹ́nu bà ń sìn, à ń pè àwọn candlestick yìí ní doji. Ẹ jẹ́ kí n kọ síta fún wa ká lè rí. Doji. Doji yìí èdè Japanese ni. Torí pé èèyàn tí ó gbé theory candlestick jáde ará Japan ni. So ló fi sọ àwọn candlestick yìí ní orúkọ. Tó bá jẹ́ pé bóyá ọmọ Yorùbá náà ni ó gbé candlestick yìí jáde, àwọn máa rí orúkọ Yorùbá náà tó máa jẹ́. Bí àwọn máa rí Táyé, àwọn máa rí Kẹ́hìndé. àbí àwọn máa rí Iyèméjì. Okay. Àbí? So candlestick tá máa gbé ẹ̀wò lénìí ni doji. So nínú doji candlestick a ní oríṣi mẹ́ta nínú doji candlestick, ṣùgbọ́n a máa gbé méjì yẹ̀wò nínú ẹ̀ lénìí. So èyí tá máa wò lénìí òun ni à ń pè ní dragonfly. À ń pè kan ní dragonfly doji. Ìkejì à ń pè ìkejì ní gravestone doji. Kí ni nǹkan tí àwọn doji candlestick yìí jẹ́ kó tó di pé mo ti bẹ̀rẹ̀ sí ní máa yà á fún wa? Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tí doji jẹ́. Doji túmọ̀ sí wípé ó túmọ̀ sí indecision. Ó dàbí pé èèyàn ò mọ̀ bóyá àwọn buyers, bóyá àwọn tó fẹ́ rà àwọn ló wà nínú ọjà ni àbí àwọn tí wọ́n fẹ́ tà àwọn ló wà nínú ọjà. So nǹkan tí doji candles tó jẹ́ nìyẹn. Ṣùgbọ́n eléyìí méjèèjì yìí tí a fẹ́ gbé yẹ̀wò yìí, eléyìí ń sọ fún wa, ó máa ń sọ fún àwọn tó wà nínú ọjà, ṣùgbọ́n a ò lè tẹ̀lé. Ẹ mọ̀ pé àwọn candlestick tí à ń ṣe tẹ́lẹ̀, mò ń sọ fún wa wípé tí a bá rí wọn, a lè fi wọ́n darapọ̀ mọ́ bí àwọn tí wọ́n ń rà ni àbí àwọn tí wọ́n ń tà. Bí àpẹẹrẹ bí pin bar, hammer, bullish engulfing tàbí Marabuzo candlesticks. Ẹ bá mi sọ fún mi pé second batch ń bọ̀ ní 9 to 10. Tí mi fàn máa hold class in 0. Okay. Wọ́n ní pé kí n fi tó wa létí pé tó bá ti di 9 to 10, tá bá ti parí kíláàsì eléyìí, tá bá ti sinmi 1 hour, so kíláàsì míì náà wà. So olùkọ́ àgbà ni wọ́n máa kọ́ wa, ló máa kọ́ wa fún ìyẹn. So ẹ jẹ́ kí a wà available náà láti join láti darapọ̀ mọ́ kíláàsì náà. So bí mo ṣe ń sọ lọ, mo sọ pé àwọn candlestick tá ti ń kọ́ tẹ́lẹ̀, a lè fi àwọn candlestick yẹn, a lè fi wọ́n enter, a lè fi wọ́n darapọ̀. Bóyá nígbà tá bá rí pin bar, àwa náà lè buy. Tá bá rí shooting star, a lè sell. Ṣùgbọ́n tá bá tí wọ́n ń rí àwọn candlestick tó jẹ́ doji, a máa ń ní sùúrù. A kì í sáré fi wọ́n. Hello, sir. Hello? Sir, you're using your language. We don't understand your language that much. Oh, okay. You don't understand Yoruba?
Yes, sir. All right, no problem. I will be. If you do not understand Yoruba, please, you have to wait for the 9 p.m. class, okay? Okay, sir. All right, thank you. So you can join me by 9 p.m. I will take the English version, right? Okay, sir. All right, Thank you. thank you. All right. All right. So, doji candlestick a ò kí ń fi wọ́n sáré wọnú trade tá bá ti rí doji yálà bó ṣe dragonfly ni àbí titi gravestone a ò kí ń fi wọ́n sáré wọ́n dàbí indecision wọn tí ó dàbí èèyàn tó máa ń parọ́ ẹ mọ̀ pé tí èèyàn tí ó bá ń parọ́ tí ó bá sọ nǹkan fún wa a ní sáré gbàgbọ́ bí ó ṣe pé bóyá tá bá ti gbọ́ lẹ́nu ẹlòmíì la máa ṣe tó gbàgbọ́. So àwọn doji candlestick yìí ó dàbí candlestick tí wọ́n máa ń parọ́ ṣùgbọ́n láti lè wá tẹ̀lé nǹkan tí wọ́n ń sọ fún wa yẹn a fẹ́ jẹ́ kí candlestick míì sọ fún wa kó tó di pé a gbọ́rọ̀ sí lẹ́nu. So jẹ́ kí n ya bí dragonfly candlestick bó ṣe rí òun náà ní oríṣi bí ó ṣe lè rí. So a máa ní dragonfly ó máa ń dàbí lẹ́tà T ó máa ń rí bí lẹ́tà T báyìí bí dragonfly ṣe máa ń rí lélẹ̀. Ìgbà míì wà tí a máa ní dragonfly yìí tó máa rí báyìí. Ìgbà míì wà tó máa rí báyìí tó máa ní wicks tí ó sì yọ sókè. A máa ní dragonfly tó máa ń rí báyìí. A máa rí ìmíì ẹ máa rí ìyàtọ̀ tó wà níbẹ̀ ẹ máa rí pé eléyìí kò kí ń ṣe hammer o. Ẹ rí pé a lè pè ní hammer torí bọ́ọ̀dì ẹ̀ ó kéré bọ́ọ̀dì ẹ̀ kéré tó bá jẹ́ hammer sì máa tóbi dáadáa báyìí. Ṣé ti rí yàtọ̀ báyẹn hammer sì máa tóbi dáadáa báyìí ṣùgbọ́n dragonfly bọ́ọ̀dì ẹ̀ máa kéré bí kí ẹ̀ sọ pé ó pẹlẹbẹ bí ilẹ̀ pa òun ni dragonfly ó máa rí báyìí. So candlestick yìí a máa rí wípé wicks ẹ̀ ó gùn nísàlẹ̀. So ó ń jẹ́ ká mọ̀ wípé okay àwọn tí wọ́n fẹ́ rà wọ́n wà nínú ọjà yìí ṣùgbọ́n a ò lè sáré tẹ̀lé candlestick yìí torí pé a mọ̀ wípé nǹkan ẹ̀ kò wà reliable kò ṣeé gbẹ́kẹ̀lé. So a fẹ́ dúró kí a rí candlestick míì tí eléyìí ṣe ń sọ fún wa pé àwọn tí wọ́n fẹ́ rà wà nínú ọjà a wò pé okay mo ti gbọ́ a wá dúró kí candlestick míì kó jẹyọ. So bóyá candlestick míì tó bá wá jẹyọ yẹn bí òun wá jẹ́ bóyá bí hammer àbí bí pin bar ìyẹn la máa ṣe wá tẹ̀lé. Ẹ lè má wá máa wò pé kí ló wá dé tá fi wá fẹ́ tí wọ́n fẹ́ máa kọ ó ṣe kókó fún wa láti kọ láti dá ìyàtọ̀ mọ̀ because àwa ẹlòmíràn tá bá rí eléyìí sìn a lè pè ní hammer tá bá rí eléyìí a lè sọ pé pin bar ṣùgbọ́n eléyìí ò kì í ṣe pin bar. Dragonfly doji òun ni àmọ́ ó ń sọ fún wa wípé àwọn tí wọ́n ń rà wọ́n wà nínú ọjà yìí o ṣùgbọ́n a ò tí ì gbọ́rọ̀ sí lẹ́nu. A fẹ́ dúró kí a rí candlestick míì kó jẹyọ láti lè tẹ̀lé nǹkan tí dragonfly doji tó ń sọ fún wa. So dragonfly doji ó jẹ́ candlestick tó yẹ pé tí a bá ti rí a fẹ́ tún ní sùúrù kí a rí candlestick míì kó tẹ̀lé bóyá a lè wá darapọ̀ mọ́ àwọn tí wọ́n fẹ́ rà àbí a ò nílò láwùlẹ̀ láti ṣe nǹkan kan. Ṣé àlàyé mi ṣé ó yé wa? Bẹ́ẹ̀ni. So eléyìí là ń pè ní dragonfly doji. So ìgbà míì wà a lè rí níbi alákọ̀ọ́kọ́ yìí a lè rí bí ẹlẹ́kejì yìí
tàbí ká rí bí ẹlẹ́kẹta yìí